Ẹ kú dédé wòyí o, orúkọ tèmi ni Yomi Ṣókọ̀yà Yeko. Mo kàn fẹ́ bá àwa òbí sọ̀rọ̀, àwa tí a ní àwọn ọmọ ọkùnrin. Ọ̀rọ̀ yìí àwọn ọkùnrin ló máa bá wí. Kì í ṣe pé a máa yọ obìnrin náà sí ọ̀tọ̀ o, but ọkùnrin ló máa bá wí nínú tọ́pìkì. Ẹ jẹ́ ká máa gbàdúrà fún àwọn ọmọ wa ọkùnrin. Seriously, ẹ jẹ́ ká máa gbàdúrà fún wọn, because a lot of them are going through a lot tó yẹ pé wọn ò lè bá wa sọ. But ìgbà míì a kì í kọbi ara sí àwọn ọmọ wa. Even though Ọlọ́run ló fún wa, kò sí nǹkan tá a lè ṣe nígbà míì, bóyá ká máa gbàdúrà fún wọn torí peer pressure ó pọ̀ lórí wọn. Then COVID tó ṣẹlẹ̀ kò help situation náà. A lot of our kids, they have temper problems, anger problems, and ìgbà míì a kì í kọbi ara sí unless it's too late. Ọlọ́run ò ní jẹ́ kí àwọn ọmọ wa kọ́ lùyàn pa. Ọlọ́run ò ní jẹ́ kí àwọn èèyàn kọ́ lu ọmọ wa pa. A lot of our ọmọ wa ọkùnrin, they are going through depression. Some are abusing drugs. Tẹ́wẹ́ pé tẹ bá béèrè lọ́wọ́ ìyá mi, ọmọ mi ò lè ṣe é. Bí ọ̀rọ̀ èèyàn kan ó ní tí àwọn ọmọ bá wà ní ọ̀dọ̀ wa, la mọ orú èèyàn tó jẹ́. La lè sọ pé àwọn ọmọ wa ni, but tó bá ti kúrò lọ́dọ̀ wa ń gbà míì, wọ́n ti dọmọ ọlọ́mọ. Ọlọ́run má mú gbogbo wa. Ẹ jẹ́ ká máa kọbi ara sí àwọn ọmọ wa. A lot of our kids, bí ṣe sọ, they are abusing drugs. Some of them, they are abusing alcohol. And ìgbà míì, ẹni tó ní anger problem, temper problem, tó bá tún mu ọtí, ó máa flare up. Some of our kids, they are promiscuous. Some of our kids are abusing illegal drugs too. Tó yẹ pé a máa ní kò lè ṣẹlẹ̀ sí wa, kò lè ṣẹlẹ̀ sáwọn ọmọ wa. But nǹkan tó lè ṣẹlẹ̀ sí wa, ó rí àǹgbà míì. Ìgbà míì a kì í kọbi ara sí, because àwọn ọmọ míì, they are addicted to pornography náà. And bí n ṣe sọ síwájú, promiscuous. Ọmọ tó bá mutí, tó bá lọ sí club, á gbé oríṣiríṣi obìnrin lọ sílé. And there is a lot of STD disease níta ń bẹ̀ yẹn. So ẹ jẹ́ ká máa bá àwọn ọmọ wa sọ̀rọ̀. Even though wọn lè sọ̀rọ̀ wọn fún wa tán tó rán jọ ọmọkùnrin, they prefer to tell things to their friends. But a lot of àwọn ọmọ wa tàbí sí, they abuse it to their spouse too. Ìgbà míì àwọn yẹn ò ní lè sọ fún wa. Àwọn ọmọbìnrin wa míì náà, àwọn ọkọ wọn náà wà abusive to them. Ìgbà míì wọ́n máa hide it from us. But eléyìí tí mò ń sọ lónìí nípa àwọn ọmọ wa ọkùnrin ni. Ẹ jẹ́ ká máa fàdúrà ran àwọn ọmọ wa ọkùnrin lọ́wọ́. Agbára kì í gbà nígbà míì, àdúrà ló máa ń gbà. But pé nǹkan kan ò lè ṣẹlẹ̀ síyàn, ìgbà ayé àtijọ́ nìyẹn. Ọlọ́run má jẹ́ ká burú ṣẹlẹ̀ sí wa. Then a lot of times, táwọn ọmọ wa bá ń go through depression, wọ́n máa ń yọ nínú ìwà wọn nígbà míì. Tó yẹ pé sometimes they neglect themselves, sometimes they cannot control their tempers. Àwọn ọmọ míì ló abuse àwọn parents wọn now. Àwọn míì, bí ṣe sọ síwájú, they are abusing their siblings, they are abusing their spouses, verbally, physically. Ọmọ míì, wọ́n abuse àwọn parents wọn physically, but àwọn yẹn ò ní lè sọ síta nítorí ojú tì, nítorí stigma. Àwọn ọmọ wa míì, they are abusive to their spouse, they are abusive to their àwọn ọmọ tó bí. A ní kọbi ara sí. But there's some things tó yẹ pé a lè fi ṣàkíyèsí àwọn ọmọ wa. Àwọn ọmọ míì tó yẹ pé tá bá bá wọn sọ̀rọ̀ tẹ́lẹ̀, they will listen to us. But nísìn, ká tó sọ̀rọ̀ nǹkan bóyá a fẹ́ correct wọn, they will have outburst. Inú máa bí wọn. Some are getting thinner and thinner. Wọ́n lose weight. A ní kọbi ara sí. Àwọn ọmọ míì, they are obese now. Wọ́n ti sanra because they are eating and eating because the self-esteem is not there anymore. So ẹ jẹ́ ká máa bá àwọn ọmọ wa sọ̀rọ̀. Ẹ jẹ́ ká dẹ̀ tún máa fi àdúrà ràn wọ́n lọ́wọ́. Bí ilé kan tí mo lọ, àwọn couple yẹn, they are from Korea. Wọ́n blame spouse ọmọ wọn. Kò tọ́jú àwọn, kò béèrè àwọn ọmọ. Ìyàwó ẹ̀ ló ń kọ́, kíní kan ló ń kọ́. Mo á béèrè lọ́wọ́ wọn. Mo á ní, why are we always focusing on spouse? Why tó jẹ́ pé a focus lórí àwọn ọmọ wa ń gbà mí? Ẹni tó bá kọ́ níkà, tó bá ṣèkà yẹn ká ti wà nú ẹ̀ ni. Wọ́n wá ní tòótọ́ Yomi nǹkan tí mo sọ
pé tòótọ́ ni. So wọ́n wá dákẹ́. Mo ní focus on your child. Ọmọ yín tí ò wá yín fault ẹ̀ ni pé kò wá yín because ẹ rán lọ sí school. Ọ̀dọ̀ yín ló ń gbé, ó wá marry sí kò wá yín mọ́, ẹ wá ń blame spouse ẹ̀. Even my other patient náà, ọmọ wọn gangan ni kò wá wọn, ọmọ wọn obìnrin ni kò wá wọn, ọkọ ẹ̀ ó sì máa wá ń wo ìyá yẹn nínú ilé náà. Every Thursday tí máa lọ kí àwọn people yẹn máa bọ́kọ ẹ̀ ń bẹ̀, ó máa ṣe grocery shopping. But ọmọ wọn, imagine kó jẹ́ pé opposite wọ́n máa blame ọkọ ẹ̀. So Ọlọ́run má jẹ́ kí a bí ọmọ tó máa jẹ́ ọ̀tá wa lọ́jọ́ iwájú. Ọlọ́run jẹ́ ká bímọ tó ní wá kind sí wa. So let us put our kids, our sons in prayer, serious prayers. Because ìgbà míì a máa wo nǹkan tó ń ṣẹlẹ̀ sẹ́lòmíì, a máa gbàgbé nǹkan tó ń ṣẹlẹ̀ sí wa. Because some people that are close to me knows that tí àwọn èèyàn bá gbé ọ̀rọ̀ ọmọ èèyàn wá sọ́dọ̀ mi, máa fi tèmi náà ṣe example fún wọn. Because I can't be living in a glass house and be throwing stones. Because àwọn ọmọ mi nínú àwọn ọmọ wa wọ́n mu gbó. Ẹlòmíì tábà bèèrè lọ́wọ́ ẹ̀ sọ́mọ wọn mu gbó rí lórí irọ́ ní gbogbo ẹ̀. Because nísìn igbó tẹ̀ ti fẹ́ ń fẹ́ legalize ẹ̀sìn, ó ti fẹ́ di medication. Some people they are on cancer treatment, wọ́n mu gbó. So ẹlòmíì ọmọ ọlọ́mọ ló máa sọ̀rọ̀ ẹ̀. Ọlọ́run dẹ̀ máa mú wa náà. Ẹlòmíì ọmọ ẹ̀ ò fún ní wàhálà. Thank God for them. But má sọ pé your life is better. Don't look down on anybody to struggle pẹ̀lú àwọn ọmọ wọn. Because onílárí àmọ́lá. Ọlọ́run má yẹ ká burú ṣẹlẹ̀ sí gbogbo wa. But èèyàn kan bá sọ̀rọ̀ ọmọ ọlọ́mọ níwájú ẹ̀, má fẹ́ nu ẹ̀tẹ̀ bà ọmọ ọlọ́mọ jẹ́. Má sọ pé kò lè ṣẹlẹ̀ sí mi. Because ẹni tí gbogbo ẹni tọ́lọ́run dá ló lè mú. Ọlọ́run má mú gbogbo wa. But má gbọ́ pé ọmọ kan go through problem or challenges kó wá máa rẹ́rìn. No, it's nothing to laugh about now. Show empathy. Fàdúrà ràn ọmọ lọ́wọ́ pé kírú ẹ̀ má ṣẹlẹ̀ sí ẹ. Kò sí bá ṣe lè bí gbogbo ọmọ tó, ìwà wọn ò lè dọ́gba. We raise them in the same house. Oúnjẹ kan náà lọ́jọ́ ń jẹ, school kan náà lọ́jọ́ lọ. But behaviour wọn ó máa yàtọ̀ síra wọn. And a lot of things ló ń ṣẹlẹ̀ láyé ìsìn. Peer pressure from work, peer pressure from relationship. Ọmọ mi, they are sad in their relationship. But torí pé kí n lè bá wọn sọ̀rọ̀, torí ojú tí, torí stigma, wọn ò ní lè sọ fún wa. But àwọn ọmọkùnrin wa mi, they are neglecting their health too. Maybe because of ego. Àyà máa ro wọ́n báyìí, wọn ò ní lè lọ rí doctor. Màá lọ lónìí, màá lọ lọ́la. Àwọn ọmọ wa mi ti wà diabetic, but they still consuming sugar. Wọ́n jẹ salt. Ọmọ mi, they are so lazy. Wọn ò lè ran ìyàwó lọ́wọ́. Wọn ò lè tọ́jú ọmọ nínú ilé. A ní kọbi ara sí. Àwọn spouses náà la máa blame. No. Ẹ jẹ́ ká focus on our children. Ẹ jẹ́ ká fi àdúrà ràn wọ́n lọ́wọ́. Kò sọ̀rọ̀ ojú tí ń bẹ o. And for people close to me, mo máa ń fi ara mi ṣe example. I will show it's nothing to hide nígbà míì. Kì í ṣe gbogbo aṣọ ni ó ń sá lóòrùn, but kan tó máa kọ́ ẹlòmíì lọ́gbọ́n. Ẹ jẹ́ ká sọ fúnra wa. That's why now you can't even tell people I'm taking medication for psychosis or schizophrenic or bipolar. Gbogbo nǹkan ni stigma ní ọ̀dọ̀ wa, especially àwa láti Nàìjíríà. Kò sí nǹkan tó funny, kò sí nǹkan tó ń ṣèyàn níta tó máa gbọ́ pé ó ń ṣèyàn tó sínú family yàn. Alcoholic ni ó wà nínú family yàn. Ẹni tó abuse the drug ni ó wà nínú family. Ó lè má jẹ́ close family, but extended family ó máa wà nínú wọn. Kò sí nǹkan tó ń ṣẹlẹ̀ sí òyìnbó tó ń ṣẹlẹ̀ sí dúdú. Ẹlòmíà ní àwọn funfun ni. No, ẹ̀jẹ̀ kan náà ló ń ràn lára wa. The only thing tí mo kàn fẹ́ sọ fún àwọn ata ní ọmọkùnrin, ẹ jẹ́ ká fi àwọn ọmọkùnrin wa sí àdúrà gidi. Ká dẹ̀ má ṣèkà fọmọ lọ́mọ. Ká má ro tọmọ lọ́mọ ní aburú. Ká má fi ẹnu ẹ̀tẹ́ bà ọmọ lọ́mọ. But stop living in a glass house and throwing stone out there. When your son is like somebody that they brought to you, one sorrow, just keep quiet. Tó bá lè sọ pé irú ẹ̀ ń ṣẹlẹ̀ sí mi, and pray for them. There's nothing to laugh about.
because tí wọ́n bá tiẹ̀ mọ̀ pé ó ń ṣẹlẹ̀ sí Ọlọ́run tó wà lókè ó rí gbogbo wa bó jẹ́ ká pray fún àwọn ọmọ wa. They are going through a lot. Àwọn ọmọ ọkùnrin obìnrin náà ká má gbàgbé wọn, but àwọn ọmọ ọkùnrin they are going through a lot. They have tempers. Physically àwọn ọmọ míì wọ́n abuse ìyá wọn, ká tó sọ̀rọ̀ méjì wọ́n á sọ mẹ́rin padà fún wa. Àmọye ọmọ tó yẹ pé wọ́n ti fi ẹ̀ṣẹ̀ bà gbogbo ilé jẹ́. Ọmọ míì wọ́n ṣú ẹ̀ lórí TikTok, ìjọ́ tí inú ń bí gbogbo ilé ló bàjẹ́. That's another level to temper. À ń ká máa wo danger àti anger. Tá bá fi dísà ẹ̀yìn anger síwájú anger is danger. Ọlọ́run má mú gbogbo wa. Amẹ́ríkà yìí ìyẹn ò lè máa bínú jù. Ẹlòmíì ò kàn máa wò ní club báyìí ìbọn ló máa fà yọ. Ọlọ́run jẹ́ káwọn ọmọ wa ní wà ní wrong place at the wrong time. But ẹ má yẹ ká fẹ́ anybody ṣe yẹ̀yẹ́. Ẹ yẹ ká fàdúrà ran àwọn ọmọ wa ọkùnrin lọ́wọ́. Kó lè má gbégun eléegun. Kó má fẹ́ yàwó tó jẹ́ pé ó máa bí wọn nínú tó yẹ kó máa lọ lù ú pa níjọ́ kan àbí wọ́n máa ṣe léṣe. Ẹ̀mí èèyàn ò ní tọwọ́ ọmọ wa bọ́. Ẹ jẹ́ ká keep àwọn ọmọ wa into our prayers. Ọ̀rọ̀ mi ò ju báyìí lọ. Ọlọ́run má mú gbogbo wa o. A ní fọwọ́ ara wa ṣe ra wa. But let's focus on our sons, especially. Let us keep them in our prayers. Ọlọ́run á dé ṣe dáadáa fún wọn. Peace out. Ire o.